mo máa ń sọ pé kò sóògùn ọmọ, oògùn àrùn ló wà. Àrùn tí ń bẹ lágọ̀ọ́ ara wa ní ká tọ́jú, kí Olódùmarè tí í ṣe aṣẹ̀dá gbogbo ayé pátápátá, tó dá ewé, tó dá egbò, tó dá ènìyàn, tó dá àlìjọ̀nú, kí ó sì ṣe àmì sí àdúrà wa. Àdúrà wa gbà lágbára Olódùmarè. Àdúrà wa gbà o. Gbogbo ìwọ àgàn tí ò ń fi ọwọ́ sùn tó fi ń nu ògiri gbígbẹ, lágbára Olódùmarè, ọba aṣẹ̀dá kó wá, ọba tó nire gbogbo lọ́dọ̀ ní méjì méjì, á fi re méjì méjì, á fi ta yín lọ́rẹ lágbára Olódùmarè. Dókítà fertility ní ilé ìwòsàn ìbílẹ̀, ewé àti egbò la fi ń ṣe ìtọ́jú. Mo ń sọ ní gbogbo ìgbà pé nǹkan kan ṣoṣo tí à ń tọ́jú náà ni àrùn àìrọ́mọbí. Bí wọn náà bá dán ọ̀dọ̀ wa wò, ó ṣeé ṣe kí Olódùmarè kó jẹ́ kí àdúrà rẹ̀ ó gbà lọ́dọ̀ wa. Àrùn látọ́jú o, àti àwọn nǹkan míì tó bá ń di lọ́wọ́, àti ìmọ̀ràn, àgbára wa nímọ̀ràn lóríṣiríṣi. Àkókò báyìí là á súnmọ́ ọkọ ẹni, àkókò báyìí là á súnmọ́ aya ẹni. Bí a ṣe gbọ́dọ̀ ṣe rèé, ibi tá a gbọ́dọ̀ kọjú sí rèé nígbà tá a bá fẹ́ ṣe ìmọ̀ràn àti àgbo la fi ń tọ́jú àwọn tí wọ́n ń wojú Olódùmarè láti ọ̀dọ̀ wa. Àwa máa ń sọ, bó bá tún fẹ́ ṣe bí ẹni pé tó, káwa tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí lo ewé àti egbò, a máa ń ṣe ìwádìí lọ́nà ìgbàlódé. Ẹ lọ ṣe test, ẹ ya scan tó bá yẹ kẹ́ ẹ yà. Ẹnìkan ò kàn ní dọ́yé ilé ìwòsàn ìbílẹ̀ dókítà fertility ẹ kó wá ní tò, kó sì fẹnu ṣàlàyé, ká sì ní ó kó wá ká mọ́ tọ́jú lọ. Rárá o, àwa yìí ṣe bẹ́ẹ̀. À á kọ́kọ́ ṣe ìwádìí lọ́nà ìgbàlódé. Bẹ́ẹ̀ ni, ó yẹ ẹ lọ sí hospital, ẹ lọ ṣe fertility test, ẹ lọ ṣe abdominal scan, ẹ lẹ wo ibi tí pelvic yín wà, ẹ lọ wo bó ṣe rí. Àkọ́kọ́ ṣe gbogbo ìyẹn. Bá a bá ṣe gbogbo ìyẹn tán, a tún wá ṣèwádìí lọ́nà tìbílẹ̀. Ẹni tó wá sọ́dọ̀ wa yìí, torí pé àwa ń gbìyànjú ni, Olódùmarè ló ń ṣe ọmọ fún kálukú o. Ẹnìkan ò lè fún yàn lọ́mọ. Ọlọ́run adẹ́dá àti aṣẹ̀dá tó dá ọ, tó dá èmi dókítà fertility, òun ni ó máa ń fún yàn lọ́mọ. A ṣèwádìí lọ́nà tí olóyìnbó, a ti ṣe ìwádìí bí àwọn bàbá wa láti jọ bí wọ́n ṣe ń ṣèwádìí tó ní bí lọ́wọ́. Torí bí ìbá ṣe pépè àrùn ti ara, àjẹjẹ àrùn tẹ̀mí, ṣùgbọ́n kò sóògùn ọmọ, oògùn àrùn ló wà. Àtògùn ara àti àrùn ara, kò sóògùn ọmọ o, oògùn àrùn ló wà. Bí ò bá járùn tara, á sì járùn tẹ̀mí, àtàrùn ara, àtàrùn ẹ̀mí. Olódùmarè á wò wá sàn nínú gbogbo rẹ̀. Àwa ń gbìyànjú ni, ṣùgbọ́n Olódùmarè ló ń ṣe ọmọ, tó àwa ó gbà wá.